Igboho Òòṣà ló mọ̀ fẹ́ o. Ọjọ́ ti pé n ó kọrin ewì nínú ilé ńlá ọmọ Adéyẹmọ lèmi fẹ́ kọrin fún. Bí mo ti kọrin fún lọ́dún tó kọjá olórí ogun tún ṣe bẹ́bẹ́. Mo pèdè àrà nítorí Májàsọ́lá Adésọlá gbogbo ọdún níyàn ló mì tìtìtì. Ó ti pẹ́ tí mo ti ń kọrin ewì àrà. Ti Sunday Adéyẹmọ Igboho Òòṣà. Májàsọ́lá ẹni ọlọ́run ọba mi dé ládé. Pátákó ẹ̀fọn kàkàkà ti tajà lẹ́nu. Ewu ti forí arúgbó ṣe lé mo dé torintorin mo pèdè ara mo gbóyè pèdèpèdè. Ọjọ́ ìbí èèyàn pàtàkì wọ́n pa kò ṣe é pa wọ́n tí kò tì. Wọ́n wọ bẹ́ẹ̀ ni òwò olórí ogun tí kì í kányìn ogun. Ọjọ́ gbogbo bí ọdún ó yá máa dájí fẹ́rànjẹ bí ọmọ ọdẹ máa bùrìbùrìn máa dá gọ̀jọ́gọ̀jọ́. Ayé ayẹ inú adùn délẹ̀. Ó mọ Sunday Adéyẹmọ ni. Ó mọ Májàsọ́lá ó mọ Igboho Òòṣà. Ẹni wọ́n perí ẹ̀ tí ò dáhùn rárá. Wọ́n ń pè é lọ́rùn kò jẹ́. Ó ta kókó ó mú ránṣẹ́ ọmọ Adéyẹmọ sọ pé òun ò lọ. Òkú ọdún ara pápá ni wọ́n bẹ́tu lóko ibi gìjàgìjà láti bá ẹkùn nínú ọ̀dàn. Ọlá tó ní òtí ìtó Adéyẹmọ o. Iyì tó ní òtí ìtó Májàsọ́lá. Ojoojúmọ́ ló fi ń síwájú ìlú ìtẹ̀síwájú. Bílẹ̀ Yorùbá ó ṣe wà lómìnira níṣẹ́ tó gbé dání Olúwa fún ẹ ṣe. Happy birthday ọkùnrin ìdùnnú ẹni tá a rán níṣẹ́ ìmọ́lẹ̀. Ẹ̀rù ìbá sọ́jà bó bá dé ẹ̀rù ìjà òtítọ́ kò ní bá mọ́jà láíláí. Ọjọ́ pẹ́ tó o ti ń gbọ́mọ Yorùbá délẹ̀ re kó o pẹ́ láyé kó o daṣọ rebra tán dárudáru kó o dàgbà títí kó o bá wọn tẹ̀pá ìrọ̀rùn. Ojoojúmọ́ nìnà kí máa ń di ẹrù ọjà. Àwọn àgbàlagbà sọ pé kò ní lọ sọ́jà ọ̀hún. Gbogbo ẹni tó bá ń bá wọn di ẹrù ikú nítorí rẹ̀ ò lè bá wọn lọ. Adéyẹmọ sọ pé ẹni tójú bá ń kán ni kó máa lọ. Wàá fọwọ́ páwú wàá sì fèrègì jóbi àmì lọ́lá Olúwa ò ní fa ìsàn lògbà. Mo kí ẹ lọ́dún 2023 àsìkò tí 2024 sọ̀kalẹ̀ sáyé. Ọjọ́ ìbí rẹ mo tún kí Adéyẹmọ. Pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́ kánrin kése nílẹ̀ lògbà. Ìran ṣẹ̀kẹ̀rẹ̀ kò ní bá wọn lọ sí òde ìbànújẹ́. Májàsọ́lá bẹ́yẹ bá jí ẹya fò lókè igi kó o máa jọlá Olúwa lọ. Àṣeyí ṣàmọ́dún nínú owó nínú ayọ̀ púpọ̀. Wọn ò ṣàdédé wọ gbólóhùn kọrin ewì àrà. Ọba Jamiu Òkìkíọlá ọba ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé Canada ló pè mí wá. Ọba ló sanwó ewì sọ́fíìsì wa wọ́n ní kí n kọrin ogun fún jagunjagun. Mo sì pèdè àrà. Gbogbo ẹni tó gbọ́ náà ló ń ṣe ní kàyéfì ńlá nítorí Sunday Májà. Ṣọlá kò gbọdọ̀ kú láti United Kingdom. Wọ́n ní kí n kí Sunday Igboho Òòṣà wípé ọmọ inú odi kò ní kú sẹ́yìn odi. Wọ́n ní tó o bá jí orin ọpẹ́ ni kó o máa kọ. Ganiu Alágbàlá aka Àfọ̀njá ó ta Amẹ́ríkà ó kọ̀wé ránṣẹ́ ó ní kí n kí Sunday Májà. Ọmọọba Nuru Adébánjọ láti USA. Olóyè Bámidélé láti Amẹ́ríkà náà ránṣẹ́ wá. Ààrẹ Almaroof ara wọn ni. Ìlú Amẹ́ríkà ló ti kọ̀wé ránṣẹ́ pé kí n kí Sunday púpọ̀. Prince Ezzy ó ní kí n kí Májàsọ́lá kú ọdún o. His Royal Majesty Ọba Tẹ́jú Oṣó Òkìkíọlá Olúkẹ́ńta wọ́n ní kí n kí Sunday Májàsọ́lá. Mo jíṣẹ́ gbogbo yín n ò ní lè máa dárúkọ gbogbo wa. Àwọn Afẹ́nifẹ́re àwọn loyalist àwọn ọ̀tọ̀kùlú wọ́n ní Igba Ọdun Ọdun kan fún bàbá àgbà. Májàsọ́lá mú jójó ó jàre. Igboho Òòṣà mú jójó ó jàre. Nítorí pé ó lọ́gbọ́n lórí. Àti wípé ó lérò lẹ́yìn. Bíbí ò máa ṣe fowó rà lọ́jà. Ọ̀rọ̀ yìí á dàrí gbogbo balẹ̀ mú jójó. Sunday Májàsọ́lá ọmọ òkúta mẹ́ta òde Ìgbòho ọmọ Ìgbòho mọ̀rẹ́. Ìkàn ṣe máa wọlẹ̀ ìkàn ṣe máa rọra. Ọmọ alágbàdo ègbò lóko àbàgbàdo ẹ̀wà lọ́tọ̀. Ìkàn nígbà tó mọ̀ Ìgbòho kí ló wá Ìgbòho sí. Ọmọ atapẹ́tẹ́ ẹnu omi gègèlè lódò sànyà. Sànyà òde mi ní bàràdì omi kọ́sí ló ń kán sí mi lẹ́nu. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan tẹ̀ ọ̀kan wọ́ ọ̀kan tó kù ńlá fi ń dáṣọ sí wọn lọ́rùn nílé Ìgbòho. Ẹṣin ìbábí méjì ní Ìgbòho. Àbáfìkan bọkàn sí àbáfìkan bọ sànyà.
àbámúyá ẹ̀sìn lẹ́rú ẹ̀rú gbódógbó ń ní sanwó ẹ̀sìn nílé bàbá tó bí yín lọ́mọ. àwọn ẹni tí ó mọ̀kànmọ̀kàn wọn aláwọn kò bomi kò sí sẹ́nu àwọn kò bomi sànyà sẹ́sẹ̀ wọ́n padà bomi kò sí sẹ́nu wọ́n sì padà bomi sànyà sẹ́sẹ̀. ìwọ̀sílẹ̀ kọ̀ nílé yìí ẹ̀ẹ̀kọ́ ká kóni mọ́ra ẹ̀yin lọ́lọ́ tán kò yẹ ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí ò rí kú sá ọmọ asíjú akópìrí dàgbà ọfà sọ́fun ọmọ àpọ̀ fún yọyọ dàgbà ọfà sílẹ̀ báwọn bàbá yín bá jí wọn apolówó oògùn tantantan ikọ̀ yí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n fìsànfìsàn. ẹ̀yin lọ sọdún ọdún eléyìí bàbá olóyè ẹ máa ṣe eléyìí tó ń bọ̀ tó wó tọmọ ìran alágẹmọ kò ní kú ní màjèsín adéyẹmọ má jà sọ́lá ó di tó bá darúgbó tó bá fọwọ́ pawó tó bá fèrègì móbì. ilé iṣẹ́ wa bá kí ni worldwide concept tó pè dé ara àwa tá a kí olóyè adéyẹmọ lọ́dún eléyìí 2024 a máa ṣe 2025 nínú ìdẹ̀ra májàsọ́lá omi kì í wọ́n pèrègùn adéyẹmọ omi kì í wọ́n ọ̀gẹ̀dẹ̀ happy birthday to you sir many happy returns.